Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ẹ̀làbọ́rú, ẹ̀làbọ́yè, aleluya o. Yọmọ iná ni Dr. Mọ̀dù àgbà. Mo kí ẹ̀yin ènìyàn mi. Ẹlẹ́dùnmarè ọba kò ní fi ọkọ̀ kan wá sílẹ̀ o. Mo kí ẹ̀yin àgbàlagbà. Ẹ̀yin ènìyàn mi, kí ni mo bá yín mú wá lónìí? Mo bá yín mú àwọn iṣẹ́ kan wá. Ta mọ̀ sí tùràrí ẹ̀yọ́nú àti tùràrí ẹlẹ́mi òkùnkùn. A sì lè pè ní tùràrí ìṣẹ́gun ọ̀tá. Mo kí ẹ̀yin àgbàlagbà tá a bá sì darapọ̀ mọ́ YouTube channel yìí. Ẹ mọ̀ subscribe sórí YouTube channel yìí tá a bá tún mú iṣẹ́ mi wá ò lè jẹ àǹfààní ẹ̀. Mo sì kí ẹ̀yin ènìyàn o. Ẹ̀yin ènìyàn mi lórí Facebook. Lórí yàrá agbára àwọn akọni. Mo sì kí ẹ̀yin ènìyàn mi náà lórí WhatsApp page, WhatsApp group. Yàrá agbára àwọn akọni àti yàrá àgbàlejò ẹ̀ àti ẹ̀yin ènìyàn mi lórí ìkànnì YouTube channel yìí mo kí yín púpọ̀ o. Ẹsẹ̀ bí ẹsẹ̀ fi ọkàn bá mi lọ ayé ò ní bàjẹ́ ẹlẹ́dùnmarè a máa wà pẹ̀lú wa o. Pátá bá ṣe pátá bá gbìyànjú àwa láò mọ lékè wọn nítorí ojú oró ní lékè omi. Kò sí bàtà bẹ́ẹ̀ ní lékè odò àwọn aláàmọ létí ọmọ lékè ògbọ̀ta pátápátá n ò ní bá wa o sì ní tó wa láṣẹ Ẹlẹ́dùnmarè. Ẹ̀yin ènìyàn mi tùràrí tí mo bá yín mú wá lónìí bá a ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ọ̀tọ̀ ní ọṣẹ ọ̀tọ̀ ní kéèyàn lu ẹbu ọ̀tọ̀ ní kéèyàn jẹ àṣejẹ ọ̀tọ̀ túmọ̀ náà ni tùràrí. Kò sẹ́ni tí ẹ lo tùràrí ó kà kọ́mọ̀ lọ́dọ̀ àwọn tó jẹ́ kìrìsìtẹ́nì tùràrí kọ́mọ̀ lọ́dọ̀ wọn bí àwọn ṣẹ̀lẹ́ni bí àwọn kérúbù àṣẹrafù ni. Àwọn tún bọ̀ láìkí tùràrí púpọ̀. Ìdí nìyẹn tí mo tún bá yín bá ènìyàn mi tún máa mú tí mo tún bá yín túlé láti bá yín kan iṣẹ́ tùràrí ẹ̀yọ́nú àti tùràrí tí yẹn fi ń lé ẹlẹ́mi òkùnkùn. Tùràrí yìí a ò mọ fi tá a bá fi sára bóyá amúkẹ́ni tá a fi mọ fi tùràrí kíní bí irin báyìí a kó ògùn náà sí a da tùràrí náà sí a lè fi sábẹ́ wa ká fi sára wa ká jẹ́ àwọn èéfín náà kó bò wá lára wàláyọ̀ ọmọara yóò mọ yọnu sí wa àwọn àgbà tún mọ yọnu sí wa. Títí ẹlẹ́mi òkùnkùn yálà ẹwà ńlẹ kan ẹ rí pé ilé náà ti fẹ́ gbàbọ̀dẹ̀ àwọn ẹlẹ́mi òkùnkùn ti fẹ́ máa ṣe rékeré ń bẹ́ẹ̀ àbí ẹ ti rí pé àlákàlà àbí nkankan sáà ti rí wípé ilé o ti fẹ́ gbàbọ̀dẹ̀ o tàbí ẹ̀yìn lálákàlà ẹ tán tùràrí yìí. Ibi tí tùràrí bá ti ibi tí èfi rẹ bá ti lè wọ̀ ibẹ̀ ti di ìwọ̀ fún àwọn ẹlẹ́mi òkùnkùn mo gbọ́dọ̀ débẹ̀ mọ́ láíláí. Yẹmọ iná ni Dr. Mọ̀dù àgbà ẹ subscribe sí YouTube channel yìí o. Táwọn tó fi sẹ́mi kalẹ̀ ò lè máa jẹ àǹfààní ẹ̀ òkìlẹ̀ bá mi wá fún tùràrí ẹ̀yọ́nú. Ẹ̀rọ bá mi wọ ewu rẹ́rìn-ín kò mí pẹ̀lú èso orí ẹ̀. Ẹ̀rọ bá mi wá ewu oríjìn ewu àjẹ òbàlé àti ewu imú tèmi rò. Ẹ̀gún gbogbo papọ̀ dáadáa. Ẹ̀mí ìṣẹ̀mọ́ pẹ̀fọ́mù 777 pẹ̀fọ́mù 777 ẹ̀rọ àdá sí i. Ẹkún papọ̀ dáadáa ẹ ṣá kógbẹ ẹ mú sasórun ẹ sasí bòjì yálà ẹ lè ra gbígbẹ àwọn ewé ẹ lè ra gbígbẹ rẹ ṣùgbọ́n ẹni tó jẹ kó tutù náà pẹ̀fúnmù náà ni ó mu tutù tẹ fi lè ṣá ẹ para ṣá náà ni. Ẹ sasí bòjì èyí tó fìgbọ́ tó bá gbẹ dáadáa ẹ tó tún gán kí tí ẹ fi tó fi wà òkè dáadáa. Ẹ jẹ́ ká wọn fìtùrà rí ẹ jẹ́ ká rú ọrùn lé wa ká fi kó kéfìrí ọ bó wa rárá dáadáa pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ẹlẹ́dùnmarè ọgbà inú mọ yọnu sí wa. Ẹlẹ́ẹ̀kejì tùràrí ẹlẹ́mi òkùnkùn bí mo ṣe sọ tabá kófìrí wípé àwọn nǹkan kan ó ń dalé láàmú àbí akófìrí pé àwọn nǹkan kan láti ń jẹun mọ́pẹ́ ẹlẹ́mi òkùnkùn àbí àwọn nǹkan kan sàti nǹkan ẹ̀mí àrí kan ti wà nínú ilé téèyàn wà àlákàlà ti ń pọ̀ jù nǹkan kan ò sí ẹ̀yìn sàti kófìrí pé ló ti fẹ́ gbàbọ̀dẹ̀ mọ́yàn lọ́wọ́. Ntẹ̀bá mi ṣe ni ẹlẹ́bá mi wọ ewé àjẹ òbàlé epo ọ̀bọ̀ iṣu ògìrì sákọ́ ẹ
Obamira back to send that perfume. Ati perfume protection protection. Egun awon kan wo ji papo e fa perfume yi e fi pun mo dada. E sa ona si boji. E ja ka mo tan sinu le ka mo fi kakiri aye kanu le wa ka mo fi ka mo fi. Era kan da fi mo fi perfume ke ne ka ti mo ni andu bayi. Ti mo si mo sin mo fin tere tere se bayi ti yin eniyan e si oredu. E ko edu sinu e. E fo gun na si e dan perfume se mo fi kakiri nu le. Ile ti perfume e perfume ele mo ko en ba fi le wo. Ibe ti di ewo fawon aje won le de be mo. Ya mo ni doctor mo do agba o. Mo nlo o. O tun pada bo o. Ko to digba na na. E like e share sawon eniyan o digba.